Ẹ̀yin olólùfẹ́ oúnjẹ ilé wa, ẹ káàbọ̀ sórí fọ́nrán yìí. Lónìí, a máa sọ̀rọ̀ nípa Ila Alasepo. Ila Alasepo jẹ́ ọbẹ̀ Yorùbá tí ó kún fún adùn àti ìlera. Kí a tó bẹ̀rẹ̀ sí ní ṣe ọbẹ̀ Ila Alasepo wa, a ó kọ́kọ́ fọ ọwọ́ wa àti gbogbo nǹkan tí a máa lò láti fi ṣe ọbẹ̀ náà, nítorí pé ìmọ́tótó ni ó lè ṣẹ́gun àrùn gbogbo. Kí a tó bẹ̀rẹ̀ láti máa ṣe ọbẹ̀ amárajọ̀lọ́ wa, a ó mú ìrinlá wa, a ó fi gé e lásì kéékèèké. Oríṣiríṣi èròjà ni a lè fi ṣe ọbẹ̀ ilá wa. A lè lo ẹran, ẹja, pọ̀nmọ́, akàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí tí a fi iyọ̀ fọ ẹja wa àti àwọn èròjà yòókù ni wípé kí ó bá lè mọ́ tónítóní àti wípé kí ó fọ gbogbo ìdọ̀tí rẹ̀ torí àwọn àrùn tí a kò lè fi ojú rí. A sè ẹja àti pọ̀nmọ́ wa títí tí ó fi rọ̀. Lẹ́yìn èyí, a máa gbé omi kaná. A ó fi epo pupa, ata, àlùbọ́sà àti irú sínú rẹ̀. Oríṣiríṣi àǹfààní ni Ila Alasepo ń ṣe ní àgọ́ ara wa. Ila Alasepo kún fún èròjà amú-ara-dàgbà látọ̀dọ̀ ẹran àti ẹja. Ila Alasepo ní okun tó ń ran ìdíjẹ lọ́wọ́. Ila Alasepo ń fún ara ní agbára. Ila Alasepo dára fún ọkàn àti ìlera gbogbo. A ó rọra máa ro ọbẹ̀ náà kí ẹja tútù inú rẹ̀ kí ó má bàa wó. A ó tú ilá wa tí a ti gé sínú rẹ̀. Ìdí tí a fi dé ọbẹ̀ Ila Alasepo wa nínú fọ́nrán yìí ni wípé a ò fẹ́ràn kí ọbẹ̀ Ila Alasepo wa kí ó fà púpọ̀. Ṣùgbọ́n tí ẹ̀yin bá fẹ́ kí ọbẹ̀ Ila Alasepo yín kí ó fà, ẹ má ṣe dé ìṣasùn yín tí ẹ bá ń sè é tàbí tí ẹ bá sè é tán, torí pé yóò fà lọ́pọ̀lọpọ̀. A ó jẹ́ kí ó jiná díẹ̀, kí ẹ má ṣe jẹ́ kí ó jiná jù kí ó má bàa ba yíyọ̀ rẹ̀ jẹ́. Báyìí, a ó wá fi iyọ̀ àti amọ́bẹ̀dùn wa sínú rẹ̀. A ó fi sílẹ̀ fún ìṣẹ́jú díẹ̀ ní ọbẹ̀ Ila Alasepo wa bá ṣe tán. Ní báyìí, a lè máa rò wípé kí la lè fi Ila Alasepo wa jẹ. A lè fi Ila Alasepo wa jẹ àmàlà, ẹ̀bà, iyán, fùfú, nítorí pé tìrín ló máa lọ lọ́nà fún. Oríṣiríṣi ìdí ni a fi fẹ́ràn ọbẹ̀ Ila Alasepo. Ila Alasepo ní èròjà oúnjẹ púpọ̀ tí ó jẹ́ kí adùn rẹ̀ pọ̀.
Ila Alasepo jẹ́ ọbẹ̀ tó ń kún inú dáadáa. Ila Alasepo jẹ́ oúnjẹ tí ó pé gan látọ̀dọ̀ àpapọ̀ èròjà. Ẹ jẹ́ kí a jẹ ọ̀tọ̀. Ila Alasepo kì í ṣe ọbẹ̀ lásán, ó jẹ́ ìrírí. Ẹ̀yin tí oúnjẹ ilẹ̀ wa, kí ẹ tó lọ, ẹ má gbàgbé láti bá wa like, comment àti subscribe lórí gbogbo fọ́nrán wa lórí YouTube. Ire o!